8.7 FM. Ẹ káàbọ̀ sórí ètò Ṣókàn Wá. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa, a ò lè sọ. O lè kàn ní tó kàn wá o, láàfin ní. O lè kàn ní tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí yóò dàpọ̀ yọ̀ kọ́. O lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa, a ò lè sọ. O lè kàn ní tó kàn wá o, láàfin ní. O lè kàn ní tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí yóò dàpọ̀ yọ̀ kọ́. O lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. Jọ bí eré o kì í ṣeré, ọmọ fẹ́ jọ bí eré kì í ṣeré. Ìkìlọ̀ ńlá lè yóò láàfin ní, ìkìlọ̀ ńlá lè yí láàfin ní. Ká máa fi ohun tí yóò dá kan yọ̀ kan, ó lè kàn ọmọlàkejì tó kàn ní sẹ́. Ó fẹ́ jọ bí eré o kì í ṣeré, ọmọ fẹ́ jọ bí eré kì í ṣeré. Ìkìlọ̀ ńlá lè yóò láàfin ní, ìkìlọ̀ ńlá lè yí láàfin ní. Ká máa fi ohun tí yóò dá kan yọ̀ kan, ó lè kàn ọmọlàkejì tó kàn ní sẹ́. Mo wí tèmi lè ní o ṣe ti gbọ́. Mo wí tèmi lè ṣe ti gbọ́. O lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. O lè wà dìbò dọ̀la kò dẹjọ́. Ẹ máa fi ohun tí o dà kan yọ̀ kan. O lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. Mo wí tèmi lè ní o ṣe ti gbọ́. Mo wí tèmi lè ṣe ti gbọ́. O lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. O lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. Ẹ máa fi ohun tí o dà kan yọ̀ kan. O lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. Ẹ̀tùlẹ̀ aládé fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n. Ó déwájú lẹ́ẹ̀kùn ó kígbe. Ẹgbà mi ò kọ́ládé má pa mí, kọ́ládé bá pa mí. Ẹ kú ojúmọ́ mọ́ ẹ kú dédé àkókò yìí ní gbogbo ibi tí ẹ ti láǹfààní láti mọ gbọ́ wa mọ wò wá níkànnì Àgídìgbò 8.7 FM nílẹ̀ Ìbàdàn. Ìta ti pé ojú tó ti pé láàárọ̀ yìí níbi a ti ṣe ṣèjọmọ́ ṣe àgbéyẹ̀wò lọ́kọ̀ òjọ̀kan àwọn tí ó ń lọ láwùjọ wa, àwọn tó jáde nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ lẹ́wà eléyìí tí àwọn òwòye tó ju wọn àtẹnu wọn tó tó ọ̀rọ̀ gbogbo tí ń lọ́lẹ̀ yìí tí wọ́n mọ̀ bá wa pàbí yàbẹ̀dùn ọ̀rọ̀ lórí rẹ̀. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn. Mo kí gbogbo àwọn èèyàn wa pátápátá láti ilẹ̀ Ìbàdàn lọ sí òkè òkun àti gbogbo ìdá tí ń gbọ́ ìkànnì yìí. A kú ojúmọ́ àdẹ̀kù ìpàdé tèní. Mo dẹ̀ kí ọlọ́jọ́ bíi èní Alájà Ganiyat Ìyábọ̀ Adékọ́lá òní ni birthday wọn gangan. Today Friday 26th of June. Ẹ̀mí yóò ṣe púpọ̀ ọdún láyé. Sọ ọmọ tó jẹ́ kí kíkí yẹn rìn lẹ́bàá. Ìyá ìyàwó mi. Happy birthday to her. Thank you so much. Ó yá pàtẹ́wọ́. Mo ṣe rọ́mọ tuntun lọ́dọ̀ wọn ni. Subhanallah. Ẹ ti kó bọ̀ mi lọ́wọ́. Ọ̀rẹ́ music. Pastor, ó ti pàtẹ́wọ́. Mo ti rí òdòdó kan lọ́dọ̀ wọn tí mo fẹ́ já sincerely. Mommy my namesake. Wọ́n kó bọ̀ mi lọ́wọ́. Èmi ò lọ bẹ̀ yẹn o. Mo ṣe òdòdó yẹn tó pastor. Hibiscus. Ẹ máa gbọ́. My new petty baby. Mo ti rí petty baby kan lọ́dọ̀ wọn. Mọ̀mísí ìyàwó ẹ̀ ń ṣe. Àní ẹ̀gbọ́n ẹ̀ ní. Mọ̀mísí ìyàwó ẹ̀ ń ṣe birthday lónìí. Petty baby, my new petty baby. Mo agree. Tẹ́ ẹ sọ fún wa lágbà o. Mo agree. Mo agree. Mo wá dárúkọ wọn. Mo ní Alájà Ganiyat Ìyábọ̀ Adékọ́lá. Mo ní wọ́n ṣe báde lónìí. Mo ti wá ródòdó kan lọ́dọ̀ wọn, mo fẹ́ já òdò ní lọ́dọ̀ wọn gangan. Àjọ ìyá mi kan tó àwọn ọ̀nà ìyàwó ẹ̀ ló fẹ́ tún já. Sori mo náà fẹ́ kí wọn ni èmi náà tẹ̀ lẹ́yìn tí wọ́n á kí. Ẹ ṣe mọ nílò tẹ kọ́kọ́ ń dọ̀ ni. No, mo fẹ́ extol ẹni. Ẹ ṣe mo dúpẹ́. The greatest asset in a marriage is each time tó bá wo picture marriage ní tẹ̀ ṣe tó dẹ̀ ń tún ṣe tó ń replace ẹ̀ tó ń clean ẹ̀. It shows you appreciate that marriage. It shows that marriage is fruitful. It shows there is a lot of joy in marriage. You understand? I've seen some people telling me, "Eba tún picture yẹn ṣe again. Eba wẹ̀ enlarge." You understand? And that's what Femi is trying to say. Pé ohun tún òdòdó yẹn já lójoojúmọ́.
She's still the same person. Appreciate her mother-in-law. Also, let me just say hi to a sister. Mrs. Olubodi. She's having a birthday today. I'll send the text and say, congratulations, my man. And for Jolo. And to all others out there, that today is their birthday. All others, everyone out there, we celebrate all of you. Yes, we celebrate you. We join hands together to say, may your days be long. Amen. Yeah. Kí èmi ò tí dárúkọ mi kí ẹni tèmi kí. Mo kí in-law Fẹ́mi. Ní gbẹ̀yìn lọ́fẹ̀ẹ́ o. Mo kí in-law Fẹ́mi. Àjọfẹ́ ìyàwó náà. So mo kí in-law Fẹ́mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn tán bá mi tolerate Fẹ́mi tí wọn náà. And lọ́dọ̀ ìyàwó wọn náà Sister Nike. Tán bá mi ìyàwó ẹni tán bá mi tolerate Fẹ́mi tí now. So I greet mommy, I greet grandma. Ẹni aṣọ́pọ̀ ẹ̀láyé o. Ṣé ìyẹn ni wọ́n sọ? Ẹni wọ́n aṣọ́pọ̀ ẹ̀láyé o. Wọ́n á dẹ́gbà wọ́n á dògbò o. It is well. Comrade Fẹ́mi Babalọlá Ọbaàgùn. So o ti sọ̀rọ̀ nípa rẹ̀ lẹ́ẹ̀kan mi. Mi ì dákọ̀ mi o. O gbàgbọ́. All right. Ṣẹ́gun Ògúngbà yìí ni mò ń jẹ́. The Honourable Speaker of the House People's Parliament. Thank you. Comrade Pastor Ṣẹ́gun. Ọlọ́tẹ̀. Ẹ̀karùn-ún Àjílébi. Ajídàdà. Ojúmọ́ rí mọ́ wa. Ọ̀tẹ́mú ìwà. You look beautiful this morning. Thank you so much, sir. Ọtí ni bí ṣe ń wọ̀ wọ́n. Kí ló ṣẹlẹ̀? Mi mọ̀. Kí ló dé? Irọ́ kò yé mi. Ẹ̀mí náà kí ìyá wa Yèyélúà Alhaja Modinat Abọ́sẹ̀dé Adédùbú, ìyàwó late Chief Adédùbú. Oh, such a wonderful woman. Congratulations. Àwọn obìnrin nínú àwọn obìnrin nìyẹn. But why tó ṣe kó bẹ̀rẹ̀ ní gbogbo àwọn tó ń ṣe bàdé lónìí? Obìnrin Ọlọ́run yẹn lákòókò yìí. Wọ́n kọ ayẹyẹ ọjọ́ bí òní. Èmi wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Adéníkẹ́ ọmọbìnrin ló ṣọ̀pọ̀. Kéèkì ìyá Adédùbú àti èrè wọn. Ó yẹ kí kéèkì wọn jáde. Because we journey ends to celebrate her anyway. She's a woman of valor. She's a woman that is resilient and that a go-getter, and she doesn't give up when she's pursuing a goal, and she's loving and very factual. Thank you so much. Nti mo fi lo wa loving ni wípé kì í fi dúdú pé funfun. She's very factual. Tí ó bá bọ́ ṣe mọ́ yóò lóun bọ́ ṣe mọ́, tó bá fẹ́ràn yóò lóun fẹ́ràn ẹni, tó bá dé like adé fún any reason. I think that's where I adore her. So congratulations, madam. Yes, thank you. A máa gba mi bẹ̀yẹn kọjá láìpẹ́. Fẹ́mi wọ́n láwọn gbọ́ yín dáadáa láàárọ̀ pé wọ́n ti release voice yín. Oh, that's good. Ó náà pé lánàá yẹn wọ́n. Maybe you are not emotionally balanced. Irọ́ ó náà pé ṣé Mike tó bá ti ń ro kankan tí fẹ́ẹ́ máa ń ro kankan ní flow. Ṣé mi? Ẹ̀yin gangan ni voice yóò lọ sókè. Adúpẹ́ fọ́lọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ lórí ayé Kọ́mi Fẹ́mi láàárọ̀. Celebrating Fẹ́mi Babalọlá this morning. We are celebrating Kọ́mi Fẹ́mi Babalọlá this morning for the wonderful tone that you brings in this morning. No, everything in life it's all about the content of the heart. Sometimes when I'm down, you see it in my disposition and the way I'm being sorrow. You understand what I'm saying? And there's something about life, you can't hide your emotions. Because see, no matter how much you try to do it, even in this profession, I'm angry emotions, but the same thing at the same time it's going to reflect. But the moment you have a pause, it comes, the reflection comes in. And then you go back into the cocoon of those
events tó affect emotions èèyàn so that's ojoojúmọ́ kọ́ lọ́dún it's as good as that ojoojúmọ́ kọ́ lọ́dún. Okay. We thank God. Ẹ jẹ́ abẹ́rẹ́ láàrin. A ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. òkè ká wọ ká wọnú ẹ̀ sọ̀sọ̀. Ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lórí ọ̀rọ̀ bí àwọn tí ọ̀rọ̀ kàn tí ṣàwọn gómìnà bí wọ́n ṣe ṣiṣẹ́ lórí ọlọ́pàá ìpínlẹ̀ wọ́n sọ̀rọ̀ àwọn tọ́rọ̀ kàn àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà àwọn ẹni ọ̀rọ̀ kàn ń kálukú sọ̀rọ̀ ẹ mọ́ fi ọ̀rọ̀ yìí ṣe pé tẹ́ fi mọ́ alẹ̀ mọ́ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tàbí mọ́ fi dúnkokò mọ́ àwọn èèyàn yín nípínlẹ̀ kọ̀ọ̀kan ìyẹn fún àwọn gómìnà láwọn ìpínlẹ̀ tí wọ́n mọ̀ ṣàkóso àwọn ọlọ́pàá ìpínlẹ̀ yìí wọ́n sọ̀rọ̀ lórí òmìnira ìjọba àbílẹ̀ báwọn ìjọba àbílẹ̀ ó ṣe wà ní òmìnira ara wọn sí wọ́n sọyún náà láti lè ràn wọ́n lọ́wọ́ kí iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ọlọ́pàá ìpínlẹ̀ àti òmìnira ìjọba àbílẹ̀ wọ́n ló jọ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ra wọn ni pé òní ó jẹ́ kí iṣẹ́ yẹn ó nítumọ̀ nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lò ó àwọn tọ́rọ̀ kàn lé ìgbìmọ̀ aṣòfin ó ti gba gbogbo ibi tó yẹ kó gbà kọjá wọ́n sì ti ń ṣètò bí yóò ṣe tètè di ohun fún lílò lórílẹ̀‐èdè Nàìjíríà ṣùgbọ́n lára àwọn nǹkan tí àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan sọ̀rọ̀ wọ́n ní àwọn skirmishes wọ́n ní àwọn kankan tí wọ́n bójú wò kó lè má jẹ́ kó ṣeé ṣe àbí nǹkan kan ẹgbẹ́ òṣèlú PRP ní ìjọba tó ń bẹ lóde yìí ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn ò lè fi ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ àwọn ò lè nígbàgbọ́ nínú wọn lórí rẹ̀ can't be trusted with state police ẹgbẹ́ PRP ló sọ bẹ́ẹ̀ labour rọ àwọn gómìnà àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ kí wọ́n má fi ọ̀rọ̀ pé bóyá ẹgbẹ́ òṣèlú kí wọ́n fi wá sọ̀rọ̀ yìí kó fi wá di pé yóò mọ̀ fà á ńlẹ̀ kí wọ́n tètè ṣe tí ó bá yẹ kí wọ́n ṣe kí wọ́n bá kí bíìlì yẹn láti ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ ṣùgbọ́n láfikún lórí rẹ̀ kí n kó gbogbo ẹ̀ papọ̀ gbogbo tó kan ọlọ́pàá ìpínlẹ̀ gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé àkókò wa ò pọ̀ lọ títí wọ́n ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà àǹfààní pé bóyá a wà mú àwọn ikọ̀ elétò ààbò tá a ti nílẹ̀ tẹ́lẹ̀ a wà la fẹ́ yí wọn padà sí ọlọ́pàá ìpínlẹ̀ a wà ní a fẹ́ integrate wọn wọnú wọn kí wọ́n mọ̀ lò wọ́n àti ọlọ́pàá ìpínlẹ̀ yẹn wọ́n ní wọ́n ti block àwọn ibi tí àǹfààní yẹn ti lè yọjú nínú àwọn tí wọ́n ń gbé yẹ̀wò lọ́wọ́ nínú àbá òfin. lórí gbogbo nǹkan tó ń sọ nǹkan méjì ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ibi kejì ọ̀ka débẹ̀ ṣùgbọ́n màá sọ̀rọ̀ lé lórí. eléyìí tó ka last yẹn kò sí ní tó kẹ́ anybody tó bá ṣe wù state government kọ̀ọ̀kan ni wọ́n ṣe lè mọ ọ̀nà tí wọ́n fi lè gbà rí kú the most important ni pé kó ṣe pé àwọn tí wọ́n bá máa mú wọ́n wà ní less qualification nǹkan tí wọ́n fẹ́ gbà tàbí tí wọ́n fẹ́ wò bí àmúyẹ fẹ́ni tí wọ́n bá fẹ́ recruit ìyẹn bẹ́ẹ̀ yẹn so whether wọ́n wá upgrade àwọn tó wà lámọ̀tẹ́kùn wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tó wà lámọ̀tẹ́kùn tó wà ní isba ni wọ́n fẹ́ apply síbẹ̀ sí ọ̀rọ̀ àmì sí state police so in tó bá wu state government kọ̀ọ̀kan ní kán decide láti ṣe whether to take part of them kan integrate wọn síbẹ̀ ni o tàbí kan as long as téèyàn bá ti merit nǹkan tó fẹ́ gbà yẹn fún kò sí nǹkan tó ní kán máa lọ bọ́ ibì kan wà tó kàdé tó ṣe pé mo sọ̀rọ̀ lé lórí láàárọ̀ ẹ̀ níbì kan ó ní idea wípé Abuja gangan máa ní state police ẹ mọ́ gbà pé Abuja is not a state capital wọ́n wá sọ pé nínú nǹkan àbájáde yẹn pé under minister of Abuja ní state police ó wà l'Abuja ṣé wọ́n ti fún Abuja ní status state ni that's number one. Number two àwọn Gwagwalada ni o Abaji ni o gbogbo àwọn 5 local government tí wọ́n ní níbẹ̀ l'Abuja gan ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ including Philip Aduda ó ti gbé kinní ẹ̀ lọ sí house tẹ́lẹ̀ pé kán fún Abuja ní status state so that báà bá pè ní governor àwọn ọmọ pè ní mayor of Abuja ṣé gọ́ọ̀mẹ̀ntì ti rethink lórí àárín yẹn wípé àwọn ọmọ ní mayor sìn to the extent wípé ọ̀rọ̀ state police wà àbí minister ní ọmọ ọfàsí rẹ̀ as far as I am concerned kò yẹ kí minister ọfàsí rẹ̀ tẹ́ bá fi lè fún wọn ní the same status state ní they can agree lórí mayor of Abuja. ẹ jẹ́ kí n wò báyìí ṣe rí people need to be well informed and táwọn Yorùbá wà well informed they will be deformed and when people are deformed anarchy ni because there is going to be a misconception
they will misconstrue the essence of their state police or that policy. And that is why people need to be informed. Ìgbà táwọn Senate pass ẹ̀yẹn iṣẹ́ ṣì pọ̀ lórí ẹ̀. Senate àti federal rep àwọn rep wọ́n sì máa integrate. Apart from that, 2/3 of the 36 states of the federation, àwọn náà sì máa look into it. They have to approve it. So there's a lot to do. But let me start. Benny, but let me start from the benefits of state policing. Tí ọ̀pọ̀lọpọ̀ sọ pé it's not the time. PRP may not want to go with it. You know where PRP belongs. You know the kind of caliber of people that are in PRP. You know they have sentiment. They have these sentiments. They have this skepticism about state police. So they are entitled to their opinion. State police is a beautiful thing, but it could be dangerous. It could be an albatross if it is not well properly managed. Kí ni mo ń sọ lọ? Tẹ́bá wo state policing tí à ń sọ yìí. Let's look at the prevailing situations around us. Okay, insecurity pọ̀ gan. Ẹ lè gbé Sádíkù wá kó wá máa wá sí Ọlọ́sàn tàbí kó wá sí Bẹ̀yẹ̀rúnkà kó jẹ́ pé òní ó wà máa jẹ́ DPO bẹ̀. It's not possible because we understand terrain kò máa wọ̀nyàn. Community policing is under state policing. All of us are on local government autonomy. Are you getting what I'm saying now? Now, if we can have that state police, because security is local, you cannot have a state police under a government that did not recognize local government autonomy. It will not work. It will be an aberration. Well, go and tell me. So, state policing terms of ye, taba manage how beautiful it could be. Taba manage it properly, it could be a problem for us. Number one, look at how the state governments are managing state electoral boards. Take away election local government, right? And when you walk and nothing will happen. It is a connect take over here. If they have a state police and the so-called state electoral board is still under the governors, is still under the state, and it gets it will not move forward. Will not move forward. It will be the same thing again because our mama dictate. They will be so powerful that you won't be able to question them. Because our mama dictate to our local government, our mama dictate everything. So there should be a legislation to curtail one, so that local government autonomy becomes a must. National Assembly must do it. That no state government will have authority by not giving the autonomy to the state government. It's going to be nationally legislated. That's one. Number two, most of the state governments control the apparatus, the paraphernalia of the states. How do I mean by this? For example, thank God we have. It's not something that is prevailing in most of the states. Thank God, Gbogbo state, again, we state radio station. What be order can sorry against the governor? Out there, they can never be objective about what is going on. They only carry beautiful news. They have been manipulated and monopolized by the state government. So I want to left for the state police to control everything. They will control information, they will control your life, they will control local government, they will control everything. And then we are going to go straight into what I call a dictatorial system of government at the state levels. Governors will turn to become emperors. And when that happens, so state policing there. But there must be checks and balances. Checks and balances to the point where I curtailing excesses any governor. Are you get what I'm saying? Because without state policing now, our state can't attend the for us now in the north. Because some way you affect and when you're betting fee trailer ko yen wole ko ni ri be mo betting fall bossa ko àwọn èèyàn wọlé ten di won po ko ni ri be mo because they are going to ask you where are you coming from. So àwọn kan wọ́n tell support it. But our man support it. And then you cannot bring forth a state police like the way public discourse. There must be a public discourse. And in National State Assembly, constituency, they discuss it. And when you give input one. And lastly, there cannot be a state policing. That will be under the governors in totality. Totalitarian here. When it's under them in totality, totalitarian. And automatic state police commission.
Chamber, it will comprise of everybody in the state. I compare one clergyman, I compare Muslim, I compare Christian, I compare CSOs, I comprise trade unions, I comprise certain organizations and agencies all over the state. All over, I want Mama determine the promotion and the choice of state police commissioner. When Mama send as governor, láti assent ni. Okay. So you will control the excessive use of government, because police are not for politics. But when you put everything under them, and we say wọ́n lè fi sí kìnìún sí, but I might approve it until 2027 lẹ́yìn election, because most of them will use it to torment the opposition, because we saw the skirmishes of what is happening. Federal government àti state nìkan synergize policy on security kẹ́tù mọ̀ pé yẹn ti wà in the offing against 2027. That's what I will take. Now finally, you just spoke about kama integrate Àmọ̀tẹ́kùn ti National Assembly sọ Àmọ̀tẹ́kùn East Bank kankan kama integrate wọn into state policing. Why tẹfẹ́ ma dictate for state? There should be state no ma determine the kind of people tó ma gbà kàn ní fọwọ́ sí kí state mọ̀ gbà wọn tọ́gì sínú state policing ni kama káṣọ wọ àwọn yẹn bó ti káṣọ àwọn yẹn donate ọ̀pọ̀lọpọ̀ tó ọ̀nà Àmọ̀tẹ́kùn ni mo lọ́mọ kan o mo ní kíní kan o ó yẹ mú wa. honourable sir kama convert wọn sí state policing. no nǹkan tó sọ ni pé kama convert wọn Àmọ̀tẹ́kùn may still be there but tó bá fẹ́ join state police nu wọn kó resign kó Àmọ̀tẹ́kùn kó redeploy they can redeploy. That is not conversion, that is redeployment. Ebo láti ṣe o. Are you get what I'm saying? That is not conversion, that is just a redeployment. Okay, pé n tí wọ́n sọ fún náà ni pé kí ikọ̀ elétò ààbò wọn tán lò tẹ́lẹ̀ kó wà ńlẹ̀ bẹ́ẹ̀. Ó lè wà ńlẹ̀ bẹ́ẹ̀. Kí àwọn tó bá fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá wọ́n bóyá wọ́n wà tẹ̀sẹ̀ tún wá lọ reapply. Wọ́n lọ reapply ní ẹ̀lẹ́ ní ká má reapply now. And if they are qualified enough, tẹ bá dẹ̀ ráwọn tó ti dánú wọn tán ti pass through training, ó dín training tẹ́ tún mọ̀ ṣe kù. If you are done training for them. Of course, you may not convert them, you can redeploy them, or you can reappoint them. So federal government won ní right láti máa sọ pé ẹ mọ̀ mú Àmọ̀tẹ́kùn ẹ mọ̀ kí ló dé tó fi dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ the likes of engineer Ṣèyí Mákindé and Rotimi Akeredolu. These are the two major vanguard of Àmọ̀tẹ́kùn. Why did they do it? Because of insecurity to be prevalent. So we should always give kudos to these governors for what they did as regards that. Are you getting what I'm saying? So federal government should the National Assembly should know their boundaries and she should know what they are going to legislate. And finally, remove immunity kúrò lọ́rùn àwọn governor. ẹ sọ bẹ́ẹ̀ náà jò ní tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí ni. No American governor in their state has immunity. wọ́n gbé wọn lọ court for criminal charges. Bill Clinton wọ́n gbé lọ kóòtù. Trump wà ní kóòtù till now ó lẹ́jọ́ tó ń ṣe. It will curb their excesses. Consequently, you just come and become so shenanigan in attitude, you become so dictatorial. Governmental recklessness will be prevalent if they are not curbed. And your immunity, you make them to be more accountable, more transparent, simple, and more reasonable in governance. So when immunity is taken away, are you getting what I'm saying? And finally, sorry. Let the independence of the judiciary be sacrosanct. So state government cannot control judiciary. Kì í ṣe pé táwọn gba judgement lọ́wọ́ state court. Judiciary must be very independent. National Assembly should do that. They are not under anybody again. There should be independence of the judiciary, just as there be independence of the police. Oh, you can learn from federal government. The federal government will control police. Intermaniki commissioner of police ṣe ni ó ṣe o. We must not fall into the same trap. So we must not fall into the same trap. For example, Ọ̀yọ́ state nísìn wọ́n á dá Ọ̀yọ́ state police commission sílẹ̀ gbogbo àwọn èèyàn tó jẹ́ who is who nínú society nínú organisation nínú both private and public ọ̀lẹ́yìn síbẹ̀ as representative. How dey ṣe public debate public discourse máa wà bá a ti fẹ́ rè it's not going to be enforced on us. You can't put it down on us and say báyìí láti bá ṣe no we have representatives tó bá lọ tá a bá rí pé kàn jẹ́ ẹgbẹ́ ìwúdání tó jẹ́ pé surrogate lásán ni wọ́n ní jẹ́ padà wálé o. nílé ìgbìmọ̀ aṣòfin. bẹ́ẹ̀ ni wọ́n ní jẹ́ padà wálé ìgbìmọ̀ aṣòfin o kò ní padà o. Because you cannot be a surrogate you cannot just be a zombie you cannot be a momododo.
ìyún láwọn fún àwọn aṣòfin nù. bẹ́ẹ̀ ni. ó ta bá àwọn aṣòfin náà láàárọ̀ ẹ̀. àwọn ló ń determine what happens now gbogbo state government policies àwọn ni wọ́n fọ́ọ̀lẹ̀ lórí now but because they cannot talk whatever the government wants is what they will do. I'm not talking about your state. I'm talking about the generality of the states, all the 36 states. So it shouldn't continue in that way. It shouldn't continue in that way. It's not what the executives want that they will always have their way. No, they won't always have their way. This is the government àwọn aráàlú lélẹ́yìí. It's the government of the people by the people for the people. And it's a government of representative system of government na lo táwọn èèyàn kan ṣàṣojú wa ẹ wá ṣàṣojú ẹni wálé mọ́ ẹni bá wa sọ̀rọ̀ ọdún mẹ́rin lẹ́tọ̀ọ́ padà tí àwọn ìrẹsì jẹkújẹ. ẹjọ́ àti ìbẹ̀yẹn ló gbọ́ nǹkan tá a gbọ́dọ̀. gẹ́rẹ́gẹ́ láago mẹ́wàá àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. lọ gba káàdì ìdìbò rẹ. mínísítà fún ọ̀rọ̀ olólùlẹ̀ yìí Nyesom Wike wọ́n ṣe àwọn iṣẹ́ àwọn ojú ọ̀nà kan wọ́n wá ń ṣe ètò ṣíṣe rẹ̀ níbi tí wọ́n ti ń ṣe ṣíṣe àwọn ojú ọ̀nà ìròyìn tó ní ṣe pẹ̀lú tí ó jáde wá láti ọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú ADC wípé ojú ọ̀nà nìkan ò tó ṣíṣe ojú ọ̀nà àwọn roads tíjọba tó ń bẹ lóde yìí ṣe nǹkan láàjẹ́ kì í ṣojú ọ̀nà láàjẹ́ ní ti ẹgbẹ́ òṣèlú ADC sọ Wike wá fèsì sí ọ̀rọ̀ yẹn nípa bó ti nàka ọ̀rọ̀ sí ìkan lára àwọn tí wọ́n bẹnu ẹgbẹ́ òṣèlú ADC pàápàá jùlọ alága àwọn Mike lélẹ́yìí tó ní nígbà tó wà ní ipò aṣòfin tó jẹ́ adarí ilé ìgbìmọ̀ aṣòfin David Mark ni wọ́n pé ọ̀nà tó lọ sí ọ̀dọ̀ rẹ̀ pé ọ̀nà òun ò ṣeé gbà òun fúnra rẹ̀ mọ́ gun bàálù lọ ni pé ọ̀nà náà ti wá délé tí àwọn èèyàn aráàlú tí wọ́n lè mọ́ gbà pé nígbà tí òun gun bàálù lọ àwọn aráàlú ò ní choice ju pé kí wọ́n dúró lé lọ wọn ò lè lọ bòmíì torí ọ̀nà yẹn ò dáa ṣùgbọ́n òun gun bàálù lọ bẹ́ẹ̀ ẹ jà gbọ́ fọ́nrán Wike. While seated there, I got a text message that the news or the press release by ADC said to the presidency that we are not going to eat road alone. Beautiful. ADC has accomplished, has agreed that in terms of road infrastructure, Mr. President, you have done very, very well. Let us start with that first. Let us start with the one that they have considered that yes, indeed, Mr. President, you have done very, very well. And let them also know, without road, you cannot go to hospital. Without road, you cannot go to school. Without road, you cannot go to farm. Road is the bedrock. Road is the engine of development in any part of this world. But let us also say, and let me say to the national chairman, in quote, I don't know which are the factions, but I know David Mark is the chairman of one of the factions. He was former Senate president, 2 times Senate president, that is about 8 good years, uninterrupted. The road from Akwanga to Makurdi was awarded when he was a Senate president. Senate president in the ruling government then of his own party. The poor people could not afford to go to homes in Makurdi. Why? There was no road.
But the Senate president then, who was David Mark, and who is now the chairman of the faction of ADC, was flying with a helicopter. How many poor people have a helicopter? But today, by this administration, we can now drive freely to Makurdi. I think Wike rí ọ̀rọ̀ yẹn sọ ilé làwọn kọ́kọ́ ń ṣe kéèyàn tó ṣe ta mi sọ pé kéèyàn kó gbó resources kó lọ sínú ilé kó lọ lò so nǹkan tó sọ ó fi wé ìgbà tí David Mark wà ń bẹ̀ ni wọ́n criticize the government pé róòdù nìkan kọ́ pé róòdù kọ́ làwọn ò jẹ but important road lẹ́nu yìí sọ́nsìn ó ti jẹ́ ká rí i pé tí róòdù bá dá every other things development ló máa fall in especially àwọn ojú ọ̀nà oko yẹn wọ́n lè mọ kó nǹkan oko wọlé and more so president kẹ̀ṣe ṣe rí tí ìjọba tó wà lórí àpèrè bá ṣe nǹkan tó dáa ẹ jẹ́ àkọ́kọ́ sọ ibi báyìí ó dáa ó ṣe nǹkan báyìí dáa ká wá fi kún omi ìta máa ń fẹ́ kì í ṣe pé ká discredit ilé ìtàn ṣe nǹkan táwọn David Mark ṣe wọ́n discredit pé sọ́nà làwọn ò jẹ ni ló fi mú example tó mú nǹkan wà lé díẹ̀ ní pé wà mẹ́rin kò ṣe lé bàbá yìí ìnìtumọ̀ ọ̀rọ̀ tó mú jáde yẹn ó ń sọ dìde má gbà ẹ ló mẹ́jẹ lẹ lò uninterrupted as Senate President ẹ̀ẹ́dẹ̀rí wájú lé yín ṣe so ó dà pé ọ̀rọ̀ yẹn ó mú dáadáa but like I said téèyàn bá ti ṣe nǹkan tó dáa ẹ jẹ́ àṣọ lágbájá ọ̀sẹ̀ báyìí o eléyìí tó ṣe dáa eléyìí tó ṣe dáa ṣùgbọ́n ẹjọ́ o ẹ bá tún fi léyìn náà kún ní tèmi mọ̀ ní progressive kínní nìyẹn. Normally ní òdodo àti ní àwò fínífíní lóòótọ́ títì nìkan kọ́ ni à ń ṣèjọba ṣùgbọ́n tó ń kálukú bá ṣe ẹjẹ́ àyìn epo ṣe mo sọ kínní kan ní last week bí ìgbà tí ẹnjìnà Ṣèyí Mákindé tán dé orí oyè gbogbo iṣẹ́ àṣekù tí Ajímọ̀bí ṣe é lẹ̀ gbogbo ẹ̀ náà parí gbogbo àwọn títì tó jẹ́ major roads Ìbàdàn àti ti local government gbogbo ẹ̀ náà bá wọn ṣe pọ̀ gbogbo ẹ̀ ni wọ́n ṣe. I'm not talking about the quality of those roads. I'm talking the accessibility of those roads now. So at what cost is different from when we talk about the effort to put those things in place. And you can't take it away from here. No achievement one. And you get what I'm saying? Except we begin to look at the other side, which at the appropriate time we look into. So road only ṣe pẹ̀lú development. Ẹ wọ ọlọ́ọ̀dá àbáyẹ tẹ́wọ́ mẹ́yẹn. Oko ni tẹ́lẹ̀ as at 1996 to 2002. Oko ni títì tí wọ́n là pàrà báyìí nígbà tí Kọ́lápọ̀ Ìṣọ̀lá kọ́kọ́ la títì yẹn tó là kọjá lọ lọ́nà ìpàdé nǹkan kan. Ó pọ̀ bẹ̀yẹn sílẹ̀. Ọlọ́ọ̀dá àbá ní ìsìn pẹ̀lú títì tẹ̀tún ṣe ẹni tí ó ra lẹ̀ ń bẹ̀ ní ìsìn businesses ti grow gbẹ́ni mo gbọ́ bẹ̀ last mo pẹ́ oko ní nígbà tí mo gbọ́ bẹ̀ last businesses tó ẹ wọ Akala road ẹ wọ kílẹ̀rúkọ Ẹlẹ́bú ẹ wo bí road tí road bá ti gba ibì kan tí ó pọ̀ bẹ̀ fi fún businesses and for development. So Wike has spoken well. Ṣẹ́rí n tó kàn dùn mí ni pé àwọn èèyàn máa ń fún Wike lọ́rọ̀ sọ. They fall into his hands. cheaply. Well, cheaply they fall into his hands very cheaply. Wọ́n máa ń fún lọ́rọ̀ sọ wọ́n máa ń jẹ́ kó wọ́ wọn wọ̀ kú wọ̀. But at the same time mo wá bèrè ọ̀fẹ́ mi ẹ̀ka kọ́kọ́ ń sọ tẹ́lẹ̀ náà ni pé jóná ta ni Wike ń campaign fún APC ni àbí PDP àbí èwo you know he's just trying to defend the federal government. I know he's working for the federal government and he's defending the federal government. But it's also shameful for David Mark if they can point accusing fingers, a finger of ineptitudeness, failure and inability to do what is right nígbà tó náà one government. It's very shameful. ibi tí mo fẹ́ lọ gan ni. ó shameful gan. torí honourable speaker ṣé kì í ṣe wípé kí ni wọ́n máa sọ wípé ọmọ sọ ní kókóńkó báyà rẹ̀ lórí torí ó lè jẹ́ wípé ọ̀rọ̀ tí ó gbọ́ yìí tí ó ní ADC sọ yìí ó lè mọ̀ jẹ́
ẹ mọ̀ kó tún pé kiri kan ó ní faction ó lè má jẹ́ faction tiẹ̀ ó lè má jẹ́ ó lè jẹ́ pé àwọn kan nínú ADC ni wọ́n kàn fi yẹn síta tọ́rọ̀ wà lọ tábà David Mark ni chairman wọn David Mark ni chairman ADC faction ADC kan and at the same time àwọn ló fọ̀rọ̀ yẹn léde wọ́n tún lélòmí àwọn náà fọ̀rọ̀ yẹn léde and then ẹ̀rí pé kí David Mark sọ ni pé ṣé títì nìkan láà jẹ ni ṣé understand because is it only ṣé road nìkan ni about government so which means he acknowledge the federal government has done wonderfully well mo rí gbogbo títì tí David máa ń ṣe one of the best ever done in this country you can't rule it out let anybody come out and contest it one of the best in this country I've travelled far and near kini ni jen travel pọ̀ mọ́ lọ gbogbo ọ̀ràn kankan Boko Haram ni ojoluwe travel mọ́ ọmọ tí ò ní yede gbẹ̀yìn gbọ́ mi ó yé mi so I think wọ́n fall sọ́wọ́ Wike wọ́n ti fall sọ́wọ́ Wike jù opposition ó dẹ̀ pé wọ́n ní good way of expressing themselves and attacking this government wọ́n mọ̀ níta dẹ̀ ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn government nìyẹn wọ́n ní spokesperson tó dáa wọ́n dẹ̀ mọ̀rọ̀ sọ wọ́n máa gbé kalẹ̀ tó dáa níta máa ń sọ nìyẹn even most governments wọ́n máa gbé kalẹ̀ tó dáa àwọn tó bá dẹ̀ máa gbé kalẹ̀ tó dáa they will finish you because inú ọ̀rọ̀ tó bá sọ wọ́n ti finish ẹ so most government wọ́n sọ fún wa most governments does not they don't have that ability to communicate effectively with the people because until you have a feedback it's effective communication there must be a feedback and feedback can be negative or positive go back to assessing and evaluating the communication you have given out as in lecture room by so I think most of the people within the corridors of power they should look well when they are making statements so that they don't nail you by the words of their own mouth. I'm not Billy, a man is enslaved by the word of his own mouth. So which means you can be slaved or become a slave by what you say, because people will take it and it will bounce back. We can understand words. I don't know where it belongs anyway. Or did this spokesperson APC? àwọn èèyàn tí àwọn aráalé ti ń fòun léde lójú òpó Facebook lórí àwọn kọ̀jọ̀kan tá a mú wa Babalola Dauda wọ́n ní good morning, what the speaker is saying about the state police is okay, but can the government follow it up? Ìbéèrè question one bẹ́ẹ̀ everyone who is not in agreement with Wike agreed with him on this particular one. ọ̀gá làwọn ọ̀jẹ̀bọ́lá àwọn ni wọ́n sọ yẹn. Ṣọlá Adé ní there should be public commission to oversee state policing. There could be called public complaint police commission. ojúmọ́ tí honourable speaker náà tán sanbi àti tá à ń jíròrò lé lórí. Yàtọ̀ síyùn náà ń kọ́ ọjọ́ kan àwọn tí a bá ní láti fi léde lórí ọ̀rọ̀ àwọn ohun tá a ti ń mú wá àti àwọn àlàyé ọ̀rọ̀ tá a ti ń ṣe. Ẹ jẹ́ kí àwa náà mọ̀ tẹ àtẹ̀ṣọwọ́ wa ká mọ̀ tẹ̀ṣọwọ́ fún àwa tá a bá sì fẹ́ bá a dá sí ètò ṣókàn wa láàárọ̀ yìí láti pè wọlé ní 07041001887 fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wá láti lé 07041001887 fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wá láti lé òkèrè +447405697158. ẹ kú ìgbádùn ètò yìí àkókò ti tó faraàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò ṣùgbọ́n ẹ má gbàgbé o ẹ já gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò àgídìgbò. hello. hello ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ tí ẹ máa ń gbọ́ wa yẹn sà. òkè ló ti pa ṣe akílẹ̀ lórúkọ mi láti Ogidi estate. Yes, sir. ọ̀rọ̀ tí pásítọ̀ sọ nípa ojú ọ̀nà tí Ajímọ̀bí ṣe yẹn Ṣèyí Mákindé ò ṣe local government ní ìlú kankan o níbi tí àwọn náà dẹ́ mọ̀ ọ́ pa lóòótọ́ ló try for state road but federal road tí wọ́n mọ̀ wípé ó ṣeé ṣe káwọn ilé owó àwọn gbà padà níbẹ̀ ó ní wọ́n ṣe o kò
kò sí local government road kankan including ọba àgbẹ̀ sọ̀rọ̀ kan níjọ́ wo ní wípé tí àwọn olóṣèlú bá ti fẹ́ wá campaign fún òun dúró dè wọ́n lójú odò bàbá ọlọ́wọ̀ rẹ̀ bì èmi tí mo bá yẹn sọ̀rọ̀ mo ti sọ like 3 years ago pé kó dòdò kó tiẹ̀ gbé sí méjì nígbà tó bá gbé sí méjì then they will know what to do about it. odò yẹn gbé mi lọ tán like 3 years ago láàárọ̀ kùtùkùtù tí mo jí jáde lọ ọ́pì làwọn ṣe kankan sí i. so ìpín wa ní iṣẹ́ wọn láì ṣiṣẹ́ local government local autonomy wọn approve ẹ̀ so wọn ṣe local government road o kí pásítọ̀ tèkì yẹn kúrò lórí ọ̀rọ̀ tábà tí kọ́mẹ́ǹdì Ṣèyí Mákindé o ṣe wọn akẹ́lẹ́ lórúkọ mi Ògidì Estate Ìbàdàn. Let me say this. Okay. When you talk about local government roads, there's a lot of people know roads to one state to belong to a local government. They want just shape up in synergy. We don't want to know how it is done, but let's be factual. Let's give honor to whom honor is due, and let us be objective. Tán bá ṣe tán tàbí tán ṣe kù òní ká sọ. There are some of those roads that were done. Ṣé ti olódò la fẹ́ sọ àbí ṣé táwọn tó wà ní ògbóró la fẹ́ sọ ni gbogbo títì tó wà ní ògbóró ló belong to a local government. Okay. Are you get what I'm saying? Every road ibi ìtawà ó belong to a local government. bóyá àwọn fẹ́ sọ pé community road. wọ́n fẹ́ sọ community road àwọn interlocking roads àwọn road tó wọnú agboolé mọ́ agboolé nǹkan yẹn that's a different ball game entirely. Okay. So you understand? So and you know when I speak objectively not because of any other thing. Tí gómìnà bá ṣe dá yín sọ pé wọn ṣe dá ń bẹ̀ yẹn o tó bá dẹ̀ ṣe nǹkan let's say it to the people. So you understand? Sure. Hello, ẹ ti wà ń bẹ̀ o. Hello. Yes sir. Adenike ọmọbìnrin ń sọ̀rọ̀ káàárọ̀. Ẹ káàárọ̀ sir. Sir pásítọ̀ àgbàdùn yín o ẹ̀yin náà gbádùn ara yín o. Ẹ ṣeun sir. Àmọ́ ń tọ́ sóhun yín lẹ́nu àná kò sísítà yẹn ò jáde àbí rédíò tí mo fi ń gbọ́ ni. Ẹ ṣeun. tó Afọlábí ló ń sọ̀rọ̀ láti mọ́nà tán. Yes sir. Mi ò mọ̀ pé bóyá ń gbà mo wà ń bi true mẹ́ ti mẹ́nu bà ń pa ọ̀rọ̀ epo. Àti dìbẹ̀. Okay. Now n tí mo wá fẹ́ sọ mo ní pé nípa ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú pé wọ́n fẹ́ yọ wọ́n kó wọn ò yọ wọ́n kó èmi rò pé ball game ni. àti dìbẹ̀. ẹ jẹ́ ká lọ sí ojú ọjà lọ́hùn ká lè dé mẹ́nubà àwọn ibi tí nǹkan kù sí láàrẹ̀ ẹ ṣeun. Akidibo 88.7 FM. Ilé ńlá gbọ̀ngàn kan tí ó gbàlejò gbogbo ìṣe gbogbo ìwà gbogbo ẹ̀bùn mọ́kàn àtàkùn ní mara gbogbo wọn ó di wọ̀ nínú ilé kan tá a pè ní ilé ńlá kó tó dásìkò yìí láti máa ń ráwọn ìṣẹ̀lẹ̀ tó tọ́ tó lóyìnbó ń pè ní reality show ṣùgbọ́n tí kò sí kankan tó jáde lédè Yorùbá ìdí ni báwọn ọ̀jọ̀gbọ́n ṣe wòye bó ṣe ń lọ ṣe àgbékalẹ̀ ilé yìí tá a pè ní ilé ńlá ọ̀pọ̀ ni òmò pò ń lẹ́bùn kan àbó míì tó lè sọ di gbajúgbajà láwùjọ ó dìgbà tó bá darapọ̀ mọ́ wọn nínú ilé ńlá ǹjẹ́ o lè bájòjì gbé nínú ilé kan fódìdí ọjọ́ kan láìsí gbọ́n mi sí omi òtó ète wo lẹ́nìkan fi lè lé ọ jáde nínú ilé ńlá tí ó fi wá kó èèyàn mẹ́ta péré tí ó yàn yọ ipò kẹta ó gba 5 million naira ipò kejì ó gba 10 million naira nígbà tí ipò kìíní ó gba 25 million naira tí ó sì tún gba contract sinimá mẹ́ta tó o bá fẹ́ kópa nínú ilé ńlá 1,500 naira péré lówó fọ́ọ̀mù kàn sí wẹ́bsáìtì www.ilenlashow.com o tún lè pe nọ́mbà yìí fẹ́kùnrẹ́rẹ́ àlàyé 0916-961-8449 ilé ńlá ilé àkómọjọ tòfin tí ó fààyè gbàgbàkúgbà. ẹni tó bá dákẹ́ tara rẹ̀ á bá dákẹ́ látọjọ́ ò ti jáde léèwé ló ti ń wáṣẹ́ káàkiri ó tiẹ̀ gbìyànjú iṣẹ́ ọwọ́ èyí tí wọn náà lè dádúró tó sì lọ́dọ̀ lọ́jọ́ ọ̀la. Deputy Catering School ló rán mi sí yín o gbogbo ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí tẹ̀ ṣe jáde léèwé tẹ̀ ń wáṣẹ́ tẹ̀ lè ṣe ẹ má bọ̀ tààrà ní Deputy Catering School níbi tí wọ́n ti ń kọ́ ni bá ṣe lè so oríṣiríṣi oúnjẹ oríṣiríṣi búrẹ́dì oríṣiríṣi àkàrà òyìnbó. Deputy Catering School wà ní General Gas nílẹ̀ Ìbàdàn ìyẹn nìkan kọ́ o ẹni tó fẹ́ ra oúnjẹ àdídùn
àdídùn tó fẹ́ ṣe oúnjẹ àdídùn fún ìnáwó rẹ̀ ibikíbi jákèjádò nàìjíríà ní Dave T ṣetán láti wá bá yín ṣayẹyẹ yín tẹ́ bá fẹ́ ṣe. kódà bẹ́ẹ̀ yìí bá tiẹ̀ lẹ́ni tí ó dáná oúnjẹ tẹ́ ẹ̀ ní nǹkan láti lò gbogbo nǹkan wọ̀nyí ló wà ní Dave T kitchen láti fi rent fún yín tẹ́sì dá padà bẹ́ẹ̀ bá lò tán pẹ̀lú owó péréte. Dave T catering school tó wà ní General Gas nílẹ̀ Ìbàdàn wọ́n máa ṣetán láti gba ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí pẹ̀lú owó péréte láti wá kọ́ bá a ṣe ṣe ohun gbogbo tẹ́nu jẹ. Dave T catering school tẹ́ ẹ bá fẹ́ máa wá lójoojúmọ́ tàbẹ́ tí ẹ fẹ́ máa gbé bẹ̀ ààyè lẹ́gbẹ́ wà ní Dave T catering school nìbàdàn. ẹ máa bọ̀ tààrà ní Dave T catering school nọ́mbà wọn nìwọ̀nyí 08060306074 08060306074 tàbí 09166419118 09166419118. Dancity ní ẹlò Dancity ní ẹlò bẹ́ẹ̀ ra data lówó pọ́kú àti káàdì ìpè àti káàdì iná àti káàdì ìdánwò lóríṣiríṣi Dancity ní ẹlò. Dancity ọ̀kan ṣoṣo ọ̀gá tó ju gba ẹgbàá ọ̀bùn lọ. tó o bá ti ní Dancity lórí fóònù ẹ o nílò àti to app lọ rẹ́kẹrẹ́kẹ́ kí fóònù máa gbóná. lórí Dancity wàá ra dátà lówó pọ́ọ́kú wàá ra káàdì ìpè káàdì ìdánwò bíi WAEC NECO UTME àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kódà wàá sanwó ná. pabambarì ẹ̀ ní pé tó o bá tún kúrò ní Nàìjíríà tó jayé lọ sórílẹ̀-èdè míì eSIM wà lórí Dancity wàá máa lo dátà lọ ní tiẹ̀ ni. lọ sórí App Store tàbí Google Play Store kó o download Dancity ìyún DANCITY o sì lè lọ sórí www.dancity.app kí wọ́n náà wá rí i pé gbogbo ohun tó ń wá ojú kan ló wà. Dancity amáyérọrùn fún gbogbo mùtúmùwà. Akidigbo 88.7 FM. ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀rọ̀ ètò ààbò ó ti dàpọ̀ mọ́rọ̀ òṣèlú. àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun nípa ọ̀rọ̀ ìbọn lọ báyàn kan ni wọ́n kàn ṣàdédé débì kan wọ́n ṣínà bọ́bọ́lẹ̀ ni wọ́n gbé àwọn èèyàn kan ni tí ó ń lọ láàrin ẹgbẹ́ òṣèlú APC àtẹgbẹ́ òṣèlú Accord nípínlẹ̀ Ọ̀ṣun. ó ti ń mú kí ẹ̀rù ó máa bà àwọn èèyàn tí wọ́n ń gbé nípínlẹ̀ Ọ̀ṣun léyìí tí òǹkálùkù sì ti ń fi èrò wọn hàn níbi ẹnujọ́ mélòó kan yìí. ìkan tún ṣẹlẹ̀ lánàá fọ́nrán ọ̀hún ṣe àfihàn èèyàn kan ibi tí ó dàbí ibi tí wọ́n máa ń péjọ ti jẹ oúnjẹ alẹ́ nǹkan ti ṣe fàájì alẹ́ níbẹ̀ tí wọ́n sì táwọn jàǹdùkú kan sì dé wọ́n sì gbé èèyàn kan ní apá ìyàká wọ́n wọ̀ sínú ọkọ̀. nínú ọkọ̀ tí wọ́n wá gbé wá ó ṣe àfihàn ẹgbẹ́ òṣèlú kan bẹ̀ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n kọ sára ọkọ̀ ọ̀hún gbàgàdàgbàgàdà à ń bọ̀ ló wà lára rẹ̀ níbi tí wọ́n fi gbé ohun tó ń lọ. fọ́nrán yẹn wà bí ẹ jẹ́ kí àwọn aráalé náà láǹfààní àti.
nǹkan méjì ni wọ́n lè ṣe. The first one ni pé kí commissioner of police so bá ti ru fídíò wa ń ta kán try láti trace wọn. Ìgbà míì wà àwọn tó ń contest lè gentle àwọn tó tẹ̀lé wọn wọ́n lè ya borí kunkun. Ìgbà míì wà wọ́n lè mọ̀ràn wọn iṣẹ́ kán ṣe bẹ́ẹ̀ kán dẹ̀ lọ jíṣẹ́. Gotan lórúkọ commissioner of police lọ́sùn ó yẹ kó lè get to the root of this matter àwọn wo ni wọ́n ṣe ru nǹkan báyìí. Tí wọn ò bá ṣe bẹ́ẹ̀ kí níyẹn ó máa tẹ̀síwájú lọ́sùn àwọn èèyàn dẹ̀ ní lè fi ọkàn balẹ̀. A dẹ̀ fẹ́ contest election ìyẹn ò fa kéèyàn bá rẹ̀ yẹn jà tàbí ká parẹ́ yẹn. So tí Gotan ò bá dẹ̀ lè ṣe kán change police commissioner láti get to the root of the matter. Then kán invite candidate tí wọ́n gbé mọ́tò rẹ̀ wá kán invite wọn kán bi wọ́n question bóyá wọ́n lè mọ àwọn yẹn wọ́n ṣiṣẹ́ lé lórí àti that will be very appropriate so that at the end of the day kò ní sírù wàhálà bẹ́ẹ̀ mọ́ because Ọ̀ṣun kéré gan yàrá kan dẹ̀ lọ́ṣun so wasting one's life ìyẹn kò ní dáa tó so tó wọ́n lè ṣe ni pé kí police commissioner pẹ̀lú fídíò yìí kan ṣiṣẹ́ lé lórí láti get to know àwọn wo ló lọ ṣiṣẹ́ yẹn àti báwo ló ṣe jẹ́ tí wọ́n bá kọ̀ láti ṣe bẹ́ẹ̀ kí ni trend yẹn yóò mọ̀ tẹ̀síwájú. I agree less. I agree with Femi on what he said. Gbogbo tó sọ ni mo fara mọ́. Ṣé rí kò sí bójúbójú nu tó ṣẹlẹ̀ yẹn. Mọ́tò ta ló fi ṣe ó lè má jẹ́ mọ́tò ti ẹni tó ń díje gangan ṣùgbọ́n ó lè jẹ́ mọ́tò ṣàpé nísìnyí ẹni tó máa ń díje kánsílọ̀ tó ń díje kínní yóò kọ́ à ń bọ̀ yóò fi kínní kan sí yóò fi tiẹ̀ náà sí. Ṣé understand? But àwọn èèyàn mọ voice gbogbo àwọn tó sọ̀rọ̀ kò sẹ́ni tí yóò dá àwọn tọ́ọ̀gì mọ́ gbogbo àwọn tó wà ní ẹgbẹ́ yẹn wọ́n dá voice gbogbo àwọn tó sọ̀rọ̀ ìmọ̀ I think by now ó yẹ kán ti apprehend wọn you don't waste time ó yẹ kán ti apprehend wọn ibi kan náà láti tó yẹ pé lọ ṣúùtì ọmọ ọlọ́mọ tán lọ ṣúùtì bá ọkọ ẹ̀ tíyàwó dẹ́gbà ń bẹ̀ what kind of attitude is that kí irú ìgbé ayé wo nìyẹn ṣé wọ́n nídìí ká para wa ìjọba aráàlú sáráàlú ṣé ó nídìí kéèyàn para èèyàn kéèyàn tó dé ìjọba that is why táwọn sọ pé government is too attractive wọ́n ti bí kúta tó àwọn gọ́ọ̀mẹ̀ntì bẹ́ẹ̀ owó ẹ̀ ti dé it's too attractive so anybody lè ṣe anything láti débẹ̀ and that is why ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ mi ṣé n gbọ́ I'm telling you know what he asked ó ní daddy with what we see today ó wo àwọn ilé kan wọlé pápá ilé àwọn tọ́ọ̀gì kankan yẹn ó ń wò pé with what we see the magnitude of àwọn ilé tá à ń wò yìí what is the merit of education tẹ́ pé tọ́ọ̀gì ló ń lólé tó dájú ló ń lo mọ́tò tó dájú agbò ló ń lo mọ́tò tó dájú ó ní what is the point of education mo ní education stand my ni o it gives you the ability to think right and to do what is right àwọn ilé ìtàn education yìí wọ́n lè think right anybody are prospering mo ní bíbélì sọ pé wo ìgbẹ̀yìn èèyàn búburú ó ní yóò burú fún wo ìgbẹ̀yìn èèyàn dáradára ó ní yóò dára fún the end justify the means. But what are we encouraging? Àti encouraging tọ́gìrì jù nù yìí. Election lòdì ní ìsìn owó àìmọye owó tó máa bọ́ sọ́wọ́ àwọn thugs. Dissidents. People tó wá gba owó wọn lọ waste life rẹ̀. Do you know the meaning of somebody's life? Ẹ mọ̀ túmọ̀ ẹ̀mí. Kí ló dé táwọn sọ ẹ̀mí di tí ò da rárá? Tí ò níye lórí. The sacredness of life. Torí pa fẹ́ dénú pò yóò dára fún Jonathan o. Òun ó yà fipò lẹ́jọ́ ẹ̀mí ọmọ Nàìjíríà kan kó ṣòfò lọ. Ẹ kò ojúmọ́ lẹ́ẹ̀kan sí kọ́ńfí Fẹ́mi Babalọ́lá àsìkò wa ti pé. Mo kí gbogbo àwọn èèyàn wa a kú ìpàdé ní comrade Fẹ́mi Babalọ́lá ọba lórúkọ mi ó dàrọ̀. Mo kí àna Fẹ́mi lẹ́ẹ̀kan sí mo sì kí Alájà Ganiyat Ìyábọ̀ Adékọ́lá birthday mo dẹ̀ tún kí Alájà Abọ́sẹ̀dé Adédùbú mo kí wọn láàárọ̀ yìí a woman of valour ẹ pẹ́ tí pẹ́ o yóò dára fún you we celebrate you today Ṣẹ́gun Ògúngbàyí òun lórúkọ tèmi ó dàbọ̀. Adéníkẹ́ ọmọ bíbí inú Ìṣọ̀lá ń lórúkọ tèmi náà ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò láàárọ̀ yìí.